Dámilọ́lá ọmọ àmàkú ọdún òkú ọdún ó ti kú àṣeyẹ àṣẹ ìṣàmọ́dún ọdún ayọ̀ ló sì máa ṣe lágbára Ọlọ́run ọba. Ilé Ìjẹ̀ṣà òṣèré onílẹ̀ òbí ọmọ ẹlẹ́ni ẹ̀tẹ̀ ẹ̀ka ní ọmọ ẹlẹ́ni ẹlẹ́wẹ̀lẹ́. Ìjẹ̀ṣà ní sí tòlótòló ẹrú bàbá tí yín ní sí pẹ́pẹ́yẹ ọ̀rí Ìjẹ̀ṣà onídìí ìsáná ẹ̀yìn onídìí ìsáná ilé lẹ́rú òun ayé tí mú láró oko. Ìwọ lọmọ lóbì kọ́ wọ́wọ́ tí rí wá o. Ìjẹ̀ṣà ọmọ lóbì kọ́ wọ́wọ́ tí rí wọ̀. Obì tó dára máa wọ sábò ẹni. Èyí tí ò dára máa wọ sínú gbó. Bèbí kẹrán polóńgbó lè rí oúnjẹ nílé àwọn bàbá tó bí ọlọ́mọ gangan ni. Ìwọ tún lálákẹ́jọ bí èrò ẹ̀gbá ọmọ èrò lọ́tà. Ọmọ aláṣẹ ìrètí máa mú mi ní kíkankíkan. Máa jógbẹ́rú níyìn ó máa jógbẹ́ ẹ̀kọ́ mẹ́bí nílé àwọn yeye tó bí ọlọ́mọ ni. Ìwọ wá ní báwọn lọ́jà wérewére. Dámì ó màmá ní báwọn lọ́jà wàrà. Lílọ bíkọ̀ rẹ̀ ò wá ní bí aráyé nínú. Ẹni bá wá ní òkú olúwa rẹ̀ ni ó gbé èkúrúṣẹ lọ́wọ́ ẹ̀bọ̀rọ̀ aláṣẹ lẹ́dùnmáre.